A kì í torí odó ká pète odó. A kì í gbórí ọlọ ká pète ọlọ. Ọmọdé ilé ló bá perí mi ò jó níbi. Ìgbé rárá ní kára àwọn ọmọ ké wọlé. Ìgbé rárá àgbàlagbà ló bá perí mi ò jó níbi. Ìgbé rárá ní kára àwọn ọmọ ké wọlé. Ìgbé rárá. Oh, fuck up! Fuck, man. Ṣé dẹ̀ kò lọ ṣá? Ara yìí, èjì burúkú lọ́wọ́ àná ọmọ yìí. Ọmọ yẹn gbéra tán ni o, Lexus gidi. Ètò máa ń ṣe báyìí. Lexus gidi bá wò. Sọ̀rọ̀ Lexus là ń sọ yìí. Ẹ wá, ìbẹ̀rù kí n sórí sẹ́ o. Àfẹ́ni tó bá forí tì ló pè. Ẹ wá kí ni next thing báyìí kí a fẹ́ ṣe? Kí lè dáká sí tó gbọ́mọ ẹ̀kọ́ rọ̀ gbówó mi lọ bẹ́ẹ̀. Kí ni next thing? Ó ti lọ ná. Kí ló kù tá a fẹ́ ṣe? Ṣé tí bá ṣẹni tó gọra ẹ̀ tán yọ ọmọ lára? Ṣé a fẹ́ ṣe wàhálà yìí? Fuck, man. Èmi ò jó olúkúlù yìí. Bẹ́ẹ̀ bá lẹ́rìí mi mú. Ẹ mọ̀ lé mi ni ò lè bá mi. Ìyẹ́lẹ̀ ẹ mọ̀ wò lẹ́yìn ẹ̀yẹ ẹ̀ lẹ́yìn ẹ̀mí mi. Kò sẹ́ni tí ń lé mi ìyá mi. Owó. Ẹ gbà lọ́wọ́ mi. Ojú ọmọ ló ti rá dúró owó yìí. Ó hé ní àbí wọ́n bù ọ́. Ìyá mi, ẹ gbowó lọ́wọ́ mi ní àbẹ́bí òye. Ṣé báwọn àgbà sọ̀rọ̀ wọ́n ní bókè tẹ́ bá dàgbà mú ọmọ rẹ̀ nínú. Àwa fún yín lówó tán ẹ̀ wá ń béèrè tí ò ní sí owó. Ẹ gbà mí. Ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mọ́ ọ̀lẹ́ kí n fi ọmú mi àbí. Ṣé mo ti wá sí ìdíje ẹrù rẹ̀ báyìí ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi? Ọmọ yóò ṣàgbàfọ̀. Nǹkan aṣọ wálé. Ṣé mo ti wá rójú olè báyìí? Mo sọ bẹ́ẹ̀ oyè. Mo sẹ́gbà lónìí. Bí ọ̀pá mi kò ti dé lóore o. Ojú rẹ̀ là á fi wowó o. Ojú rẹ̀ là á fi wo ọmọ tuntun o. Kọ́sítọ́mà lọ́nà àrà lọ́nà ìyanu kán máa darí wá o kán wá rajà ní o. Gbogbo ojú tó bá ti ń kọjá níbi ṣọ́ọ̀pù mi yìí kì í mọ̀ ta ní o. Ẹ tà ní kọ́kọ́ tà kọ́mẹran kó tó tà o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Ìyá mi ní kí n gba owó tẹ̀ jẹun. Èló ni mo wá jẹ ìyá rẹ tí ń rán wá láàárọ̀ kùtùkùtù. Sọ fún wọn pé mi ì tí ì rí tí mo bá rí wọn kò sí wọn. mi ì tí ì rí báyìí. Ó sì wá jẹ́wọ́ ló wá kọ́ wá láàárọ̀ yìí báyìí èwo ni. Ẹ gbà mí.
Mo mọ̀ dáràn. Irú kí leléyìí? Kí ló ṣẹlẹ̀? Ó ṣe wà bí. Yes, ma. That's where you're not. Let's be together. Oh yeah, Sherry, ready at my wàhálà. Sherry, àti owó jẹ́ àlàyé máa fi bọ̀ fọ́ orí ẹ̀. Máa fi ẹ ṣe living example sí tó ń jáwèrè. Bóyá ọwọ́ wáyé lè kẹ́ kó fọ́nà ọwọ́ yìí kalẹ̀.
àsọdún ni. Owó àsọdún ló wà lọ́wọ́. Owó àsọdún ọmọ mi ni. Owó àsọdún ni. Mama. Owó àsọdún ni. Fọ́nà ọwọ́ ẹ̀dá. Ẹ dákun tí yìí ti gbà. Mama fẹ́ kí n wéṣì ẹ̀ ní orí àṣẹ náà. Ẹ ṣe náà mà. Owó àsọdún mi. Ọjà ṣé wọ́n bẹ mama ṣé yín rà Owó àsọdún. ọjà ẹ kọ́ kí ni ọjọ́ kọ́ bẹ ọ̀nà wà yín rà ó mú un lọ. Silent everybody. Silent everybody. Ẹ bọ́lẹ̀ ẹ bọ́lẹ̀ ẹ bọ́lẹ̀ ọjọ́ bọ́lẹ̀. Ẹ dákun sí ìwé ìlú tẹ́lẹ̀ dákun. Ìdí ìsanwó fóònù yìí tẹ̀lé. Dada o, gbọ́dọ̀ bàbá yóò dá o. Dada. Owó àsọdún o. Owó àsọdún lọ́wọ́ ọdún ẹ̀yin lẹ kó bá mi yá yìí. Ẹ bá ṣe wọ́n lọ ní ìwé ìwé tó dáká. Ọkọ rí ibú bá mi òjò. Wọ́n ti kọ́ rí ibú bá mi. Ẹ bá mi inú ẹ̀rọ kùtù lọ. Ọmọ fọ́ọ̀nù tẹ̀lé ti tata. Ìdí ìsanwó ta. Ìyá ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ṣé ò sí ìyá mi? Ẹ tí ì súre fún mi láàárọ̀ yìí. Ire. Ó dáwọ́ sórí fún ọ. Ọlọ́run jẹ́ ìdàgbà. Ó dògbò. Ṣẹ̀dá rẹ̀ nígbàgbọ́dé. Ọlọ́run bá yí ọ padà o. Ó tó bá wọn. Ìyá mi ẹlẹ́fẹ́ lọ́jà. Ẹ lọ sọ́jà, ẹ lọ bá àrùn kátàjì lẹ́yìn bí òní pípa mọ́. Ẹ sì sọ fún mi lánàá pé ẹ nílò owó ẹ fẹ́ rajà lọ́sọ̀. Àgbà lọ́wọ́ mi. Òjò owó rẹ̀ lẹ́ẹ̀rọ pọ̀ mọ́júmọ́. Ìbéèrè yìí ti yé mi. Nítorí èrìgì la ṣe dá yín. Nítorí ẹni tí ò ní la ṣe ṣẹ̀dá ẹni tó ní. Bá a bá wá gbà lọ́wọ́ ẹni tó ní fẹ́ni tí ò ní kò séwọ̀n bẹ̀. Táwọn àbùn. Wọn ò bẹ̀ mí lọ, èmi jì. Ọjọ́ ó tún jí. Ẹ ta wa lọ sọ́jà. Ó ní ìmẹ́lẹ́dá mi ṣàánú mi. Mo ti wáyọ̀ kọ́ bí ọwọ́ mi ò sí tágbọ̀n. Ìyá mi, ṣé lẹ́rọ owó yìí? Ìmẹ́lẹ́dá mi ṣàánú mi. Ojú ogun le. Ojú ogun le gan débi pé wo OPC lé wa. Àwọn ọlọ́pàá gan lé wa. Asáré ajapa. Alẹ́ ìsọ̀kùn. Ìsọ̀kùn. Èmi ò ní tán o. Tó wá jẹ gbà. Ẹlẹ́dàá àyà àwọn kìíní ìmọ̀ ìjọwọ́ tí mi ò tẹ̀lé lọ. Káàdì kó mo bá lọ tẹ̀lé ìrọ̀ ní ọkọ̀ kan ń bẹ ní ọwọ́ mi. Wọ́n gbẹ́ ní bọ̀dù wọn lóòka. Wọ́n ò ní jẹ méjì. Jálẹ̀bá. Lọ́dọ̀ fún everything ní. Ọmọ ńlá mo béèrè. Ọmọ ńlá. Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ rí i. Jóná láti wo. Ṣé obìnrin ló bí wọ̀nyí ni àbọ̀kùnrin? Báyìí, ìyá rẹ̀ mọ̀. Àbẹ̀kẹ̀ burú, èmi ni ẹ̀yọ́ fẹ́ sára. Èmi tó bẹ́yà. Gbogbo ayé. Lágbàlagbà. Ó ti pọ̀ pọ̀. Àgbàgbà, ọmọ ńlá. Àbágbà ó níyà o. Wọ́n máa fẹ́ ló ń béèrè ìrèlè. Ọmọ ní bàá rẹ̀. Ẹ̀wọ̀n rẹ̀ tó jẹ́ bá dà ìgbọ̀lẹ́ jáwé ní tí ò ní dá fún mi yẹ́rẹ́ kìí December. Báwo ló ṣe dé bíbà inú ghetto ìkọjá ọpọlọ ẹ̀? Mẹ́ta fún èyí fún mi. Ṣé 5:30 ló ti ṣiṣẹ́ náà bí fún accessory? Ṣé o ní? Jẹ́ kí n wo fóònù. How old are Fẹ́ you? ta fóònù. Àgbàlagbà. Gba fóònù yìí tó bá ti dọ̀la. Sọ ló wà. Ìlú la tó jẹ fried rice. Délé. Sọ fáwọn òbí ẹ̀. Lọ́dọ̀.
Gbogbo mo ti pa fún lọ. Mo tẹ̀lé ra mi. Sọ fún tó bá ti bí fún wa. Ó lè yan. Ẹ̀sìn gbárùkù omi jọ. Àtùmọ̀ dájọ́ yìí. Ọmọ Ọmọ ẹ̀sìn ẹ̀kọ́ ọ̀dọ́. ṣe é ní. Ìgbàlẹ̀ ká. Ẹ̀sìn gbárùkù lọ àbóyá rẹ̀ kí ló kẹ́ mi. Mo ní ká fún yín lọ́wọ́, fún yín lọ́wọ́. Àbúrò ẹ̀ dàrú. Bàdé ọmọ ńlá wo ni ẹ fún ọ lọ́wọ́? Mo kú sí dàrú. Kò ní tá bá bí aláya rẹ kó tó fi bọ̀dá sókọ mi. Kí ni ayé mi bá yẹ o? èmi ní kẹ́ ẹ mọ́ wá pé òun ẹ̀ ta fóònù ẹni lọ pé màámi wa màámi náà ló ti dé ẹbí. Bàbá yín kọ́ ló wáyé yìí lẹ́wọ̀. Òjò olúkú lóye. Bàdé Òjò. Dárí Òjò. wọ́n fẹ́ yí ìfọ̀ yín létí tó bá bí yín dà ẹ má mú wa bá mi lórí. Àmùbá. Dáàdì àmùbá. O tí ì délé gan. Owó ti délé o ti bọ́ òun ẹlẹ́. Ẹ dákun ṣe mo ti ká ọkọ̀ létí. Lóko. Bàdé ọmọ ńlá. Lóko. Dáàdì. Ogun rẹ dà. Ìrẹ́ ti kú ni o. Kò sì ní dà fún ọ. Oníyàwó àtọ̀gùn rẹ̀. Bàbá kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ dúró náà, sóògùn ọmọ ifi bá wa ta ni. Ògò kọ́ ẹ má wọrí. Tinubu bí mi lọ gbárí fẹ́ǹsì. Ẹ gbà. Gbárí fẹ́ǹsì. Èmi náà mú kàrá lọ́la. Ẹ mú kàrá. Ẹ mú kàrá ìbàlẹ̀. Òré lórí mi. Àmọ̀ dá ló kà. Nílò kò jó lóhùn kó kà lọ. Kò sì ní dà fún ọ. Ọmọlẹ̀ ní paracetamol. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Tá mo ṣe tí ò lè dáríjì. Tí n bá mẹ́ni mo ṣe bí máa lọ bẹ́ẹ̀. Èèyàn mo dágbére fún mi. Ó ló dàárọ̀ láì wẹ̀wò. Mo rí mo bí ló gbà lọ. Èyí ilẹ̀ kò sí ṣíṣí. Mo ṣá ò ṣe dàrú. Ó ṣe léyìn oko òkú. Mo yẹ kó jọjú tèmi nìkan. Orí mi o. Salaam alaikum. Yawa. Àwọn sàlẹ̀ kò ní gbé àdúrà. Lọ́wọ́ fi báyìí kan bá mi. Tú ẹgbẹ̀rún láti fi ṣe oúnjẹ. Kẹ̀sì jẹ́ wọn fi wẹ̀. Ọmọ tó pẹ̀lú ògbó Ọlọ́run kò sí ń tó létí òní dẹ̀. Ìnàmà àlèwé sí ìlú sí ọ. Fá ìnàmà àlèwé sí ìlú sí ọ. Ọlọ́run wọn lágbé àná ni gbogbo tó ń jòkó Ọlọ́run bá wà bí yá rẹ̀. Ọlọ́run iṣẹ́ àlọ́run náà kó wá parí láàbẹ̀. Àfa ọ̀rọ̀ rẹ̀ sún mi náà. Ṣé lágbà tó ti wà ń kékeré mo ti bẹ̀rẹ̀ bíi báyìí ìjọ̀lú ni ká ní dára àmú ni o bíi ìwìn ni o bẹ́ẹ̀ mi àìrí ni kò tiẹ̀ yé mi yàtọ̀ sí pé tí wọ́n ń fẹ́ wọ́ ó lè náà sùn báyìí ẹ lè mọ̀ rí wọn nulẹ̀ èyàn tó sùn ẹ̀rí kó sùn yìí hàn yóò sì mọ̀ báyìí sọ̀rọ̀ lójú wọn wọ́n dẹ́rù bà mí nulẹ̀ bí ti ẹ̀ bọ́ tí wọ́n fẹ́. Ìdálò nù lọ́dọ̀ àwọn àfa ẹ̀gbẹ́gbẹ́ra lọ́wọ́ bá fún yín ọlọ́mọdé wọn yóò jíra wọ wa yóò di jíra wọ náà ọlọ́wọ́ bí àbùkátà ìyáàbọ̀ ìgbìyànjú mo ti ní kẹsẹ̀ àtún ẹsẹ̀ bẹ́ẹ̀ nígbà tó sẹ́yìn fún wa. Ọkọ mi ò jó. Bọ́ọ̀ ní sọ yó. Mo sì gbádùn jẹ. Ìyá mi ó dùn. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tó fẹ́ lọ sí. Kí ló dé tí mo níbọ̀ Tó bá di jọ́ mi tẹ́ wá fẹ́ bá mi dáná. Ẹ bá ń gba àǹtí lọ́dọ̀ àpá tó ní àǹtí mi ló jẹ́ kó ń jẹ ayé tó yàtọ̀. ìwé lábí o.
máa lọ́ọ̀sì àdúrà bàzá máa send yourself. Kí ló sọ máa ṣe é lè? Aláyé ní sùúrù, ojú pọ̀ lára wa ń bí báyìí náà, ojú pọ̀ ní Dínà. Ohun ọ̀kan ni wo máa drop aside ní bí British sọ. Ṣé máa jẹ́ àwọn ọ̀rẹ́ a máa gbá ẹ láwọn. Let's do my real nigga. Why be now? So we then enjoy. One more to one we just calm. Just calm. Tí mo tún rò pé wọ́n rí igi fi dáná. Ọjọ́! Wọ́n lọ bá mi ragi wá o. Ọjọ́! Ọjọ́! Àyà. Ẹ má fòyà, àwọn àlejò mi ni wọ́n. Ẹ padà sí bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀ni, ẹ dáná tẹ́tẹ́ bá mi nílé. Lè túbọ̀ ọ̀nù ilé. Kí n dáná. Ọlọ́run tó ti sùn ó rọrùn o. Oyè mi ọmọ àlọ́fẹ́ra sáàdì tí kì í lè gbé. Kí ló ṣẹlẹ̀ nígbà? Kí ló ṣẹlẹ̀ nígbà náà? Owó dà. Aláyé owó dà. Owó wò la lọ pẹ̀lú ẹgbọ́n kí ló ṣẹlẹ̀? Aṣọ ló búkú ni bọ̀bọ̀ eléyìí. Aláyé òde káwọ́ mọ́ ìyá owó dànù. Abẹ́ni sọ̀rọ̀ náà. Ẹbí máa jẹ́ ojú wa, èmi máa mú aṣíà. Owó ìjọ náà. Bó mo compare pẹ̀lú wa náà. Owó ìwọ́n kì í ṣe inú ẹ̀ náà. Owó ìjọ náà. Ṣé o kúrò fún ẹ? Aláyé yá kúrò bí wa. Kúrò bí wa, kúrò fún kúrò lẹ́yìn. Màá fọlọ́pàá rẹ̀ sí gbogbo yìí. Sọ́ọ̀ pé mo mọ̀ ẹ́ gan. Mi trust ẹ o. Yes. Kí ló ṣe? Ó nà ọmọ sí ni. Àbọ̀ bẹ́ẹ̀ kú ni. Ó bẹ́ẹ̀ kú. Ó trust ẹ ni. Ìwọ wa o. Àbáyé lè kò lè ní dá fún ẹ. Òbí lè máa pa á. Òbí lè tó yẹ kó pa àwọn ẹgbẹ́ kó máa control owó padà. Ó ń pa ẹni sọ tí. Kí ni? Máa ń rọjú pípọ́n mi o. Pretty. Ayé ẹ̀ máa bàjẹ́ ni tó bá yẹ. Sọ́ọ̀. Bẹ́ẹ̀ ó kẹ́lẹ̀. Kú ni ẹni. Kí ló fẹ́ rà? Dákun sọ̀rọ̀ sókè fún mi. Sókè eléèlò. Ẹgbẹ́ ojú rẹ̀ kí ló ṣe lẹ́yìn mọ̀ ń bẹ tajà pọ̀ ní ìdí ọ̀sán. Ṣúgà. Àmọ́ ṣúgà wà sóró fẹ́ rà. Lọ́wọ́ lọ má pọ̀ méjì àbọ̀ wá fún mi àbí. Wọ́n kúnlé dára ti rí ṣéǹjì bá mú ṣéǹjì mi wá o. Wọ́n lè fọwọ́ mi kún kẹ̀kẹ́ o. Àti rí ṣéǹjì bá mú ṣéǹjì mi wá. Ó yẹ kọjá tí ò ní àti ìyá máa tọ́jà fún ẹ. Níbo ni bìbá tó wà tó wà ní ṣọ́ọ̀bù? Ẹ ti ká máa lọ ẹ tètè ti ṣọ́ọ̀bù. Ẹ̀dẹ̀ tún wọ̀ mí ẹ ti ṣọ́ọ̀bù. Kí ti ṣọ́ọ̀bù fún kí ni? Ọlọ́run àbẹ̀tí dídí. Ẹ wo ikọ́ tí mo rí ọ̀dà o. Kí ló rí? Ṣé ni mo ráhùn gáìsì yẹn? Wọ́n yọgi, wọ́n yọ àdá, wọ́n yọ ọ̀bẹ. Ọmọ yín náà wà lọ sílé o. Ọmọ mi wo? Òjò náà wà lọ sílé. Wọ́n ló jí nǹkan. Ọjọ́ mi jí nǹkan. Fẹ́ ṣàánú. Mo ti sọ ìsáré mo ti ṣú mi mo ti ní tí mo fẹ́ lọ. Ẹ wò, àmọ́ kó jẹ́ lára ẹ̀ṣẹ̀ ló lé kankan sí mi. Mi gbádùn. Ọmọ ìkan ti fẹ́ yà mí wéré nù ní ọ̀fẹ́ ṣàánú mi. Lọ́ọ̀lù kan bá tọ́jú fi yàgbọ́n náà. Nǹkan kan wà tí kò yẹ kí ẹ ṣe. Bẹ́ẹ̀ sì nínú ohun arákùnrin lẹ́kẹ̀ẹ́ rántí.
ṣe nǹkan lọ́yàn rẹ̀ àbí ọ̀rọ̀ tí ẹni sùúrù sáfẹ́ ní òde ẹjọ́ kò sùúrù ní kẹ́ ẹ ṣe o ipò tẹ́ ẹ wà ni mo fẹ́ kẹ́ ẹ rò ipò tí mo wà ẹkún mi di méjì ṣọkọ mi ló yẹ kó kú nínú ipò tí mo wà ẹ tí ó bá tún bá kú ṣẹ́rù kú tó yẹ kó pọkọ mi nù wọ́n lọ́wọ́ ṣe mo sì kìlọ̀ fún ọ. Mo pariwo. Ẹni tí ó kúkú kò ní bá wọn kúkú náà. Èèyàn tí ó sì sùn tí ò ní jí kò ní bá wọn kúkú ásídẹ́ǹtì. Ìjà gba kádàrá. Ìgbà kádàrá. Ọkọ mi Àyìndé ọmọ ló bá pẹ̀rọ. Ọmọ ló rà gbogbo ilé àsìgbà tí mi lọ́dọ̀ tòmùtòmù. Ìwọ sì ní kébì ó sí ọlọ́mọ olómù ṣe kálẹ̀ bílẹ̀ mọ́ bàbá tó bí ẹ̀ lọ́wọ́. Òun yẹn ló mú ọ̀dọ̀ sùn. Àtẹ̀tẹ̀ kú lọ́dọ̀ mú ọ̀dọ̀ sùn bá tẹ̀. Àyìndé o, ìwájà tún bẹ́ẹ̀ wù yóò débi. Lórí ewu yóò ayò ọjọ́ tún lọ nílé bàbá tó bí ọ. Bọ́lá ṣọ́ ìwájà tún bẹ́ẹ̀ wù yóò débi o. Kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ lẹ́yìn bàtà láìsí wá ṣe láìsí tọkọ mi ṣe láìsí. Ebi dé, mo sáré sọ́tún sáré sósì, mi ì rí bí ìyá sí. Wọ́n rántí pé ẹyẹ tọkọ mi wí ẹyẹ kánákáná bẹ́ẹ̀ ní ilé ìdáná. Nígbà ọrùn palẹ̀ ni kò síṣẹ́ tí mo fi ṣe. Bí mi ṣe gbẹ́yẹ nù, mo bá lè ta fáwọn lẹ́kùn lẹ́jà lọ́jà. Ó tàn. Ọlọ́run bí àbùkátà wa. Àmọ́ ẹyẹ kánákáná tẹ̀yìn ń wí yìí, ẹ̀gbẹ́yẹ tó lágbára púpọ̀ ni. Ọlọ́run sì fún lágbára débi wípé bá a ti máa ń gbọ́ lẹ́yìn àgbàlagbà kánákáná èkì yé yìí àmọ́ kò sẹ́yìn tí ó bà lé tí ò ní jẹ́ àǹfààní láti dọmọ fún kánákáná tẹ́ wá wí ó jẹ́ èèwọ̀ ní tó fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá gbìyànjú láti ta kánákáná ìparun àtàdánwò ló máa ń dálẹ̀ fún yìí gẹ́gẹ́ bí tó wá ṣẹlẹ̀ yìí kò wá sí ní tá a tún lè ṣe ká bẹ lọ́ọ̀ náà lọ abẹ lọ́ọ̀ náà mo sì mọ̀ pé òun tó sì ti ṣe kan kò ní gbẹ́rí mọ́ insha Allah rahman àdúrà náà nìyá mi. Ìtẹ̀ sọ fún mi ní pé kánákáná tí mo tà ló fa olè tọmọ mi ń jà. Òjò olúkúlóyè, òjò òsínlé ọmọ adìẹ ń dàgbà, òjò wọlé, àwọn ọmọ adìẹ kúkúkú, àjànú èèyàn tí ń fẹ́ yín adìẹ jóògùn. Ṣó gbàgbé pé àkókò rẹ ti tó? Rárá, jẹ́ ká máa lọ. N ò gbàgbé, àmọ́ ẹ fún mi lákòókò díẹ̀. Wọ́n mọ̀ gbà yín lọ́nà. Òjò olúkúlóyè. Ṣé ọ̀pọ̀ ò rí mi? Àbí kí ló dé tó lè kí mi káàbọ̀? Àbí mo tún ti ṣe ọ́ ni? Ọkọ mi Ìṣọ̀lá, ọmọ olómọ àpẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo idẹ, ọmọ àsìgbà tí ń bẹ lọ́nà tòun, ìwọ sìn mí, kémi ó sìn ọ́. Mi bóun lọmọ olóhùn ṣe tálẹ́ fi lẹ́mọ bàbá tó bí ọlọ́run. Èwú yán dọ́mọ òdòtún, àtètèkú yán dọ́mọ òdòtún bá ń tẹ́. Ìwọ jọtún, méwu yán dèmí, torí èwú yán gba yòójù ọ̀tún lọ nílé bàbá tó bí ọlọ́run. Ṣàlàyé ọ̀rọ̀ fún mi, mo fọ̀rọ̀ pamọ́ fún mi, àjù báyìí lọ. Oyin mi ṣetán, ó fẹ́ rí kókó igi, àfìrèmọ̀jò mi ṣetán, ó fẹ́ kúrò nísàlẹ̀. Ìyá mi, ṣùgbọ́n síwájú ohun gbogbo mo lọ́rọ̀ ọba yìí. Owó tí mo gbé fún yín o. Owó tó gbé fún mi, ọkọ mi bẹ́ẹ̀ lè, kò sẹ́ni tó débi owó. Owó náà ó dàrú gbà pé mo jí o.
àmẹ́tọ̀ wà nítorí ẹ̀tọ́ bàbá mi. Ẹ̀tọ́ bàbá rẹ̀. Ọlọ́run sọ mí. Àmọ́ àkókò mi ti tó Iteledumare ni wá sí mo ṣe wọn. Òjó wọ̀ mí. Òjó wo jẹ́ bọ́ mi wá. Òjó wọ̀ mí ṣàánú mi wọ̀ mí. Ó sẹ́ni kà fọ́lẹ̀ mi ni. Òjó ọmọ yìí kò bá mi ẹ̀ ṣàánú mi. Òjó